Mo kí awo kúùbá. Ẹ tún jẹ́ kí a tún kọ́ ẹ̀kọ́ látara ìṣógi ọ̀pẹ̀lẹ̀ torí pé tọ́pẹ̀lẹ̀ tó bá balẹ̀ báyìí amódù jáde. Odù yìí náà la fi wá sọ̀rọ̀ àlàyé yànnàná ohun tí ẹ̀dá ń fẹ́. Àlàyé eléyìí tí a fẹ́ ṣe lénìí, ìbéèrè yẹn ti ń já rìnrìn lórí afẹ́fẹ́ tó ọjọ́ méjì mẹ́ta nígbà tí mo rí ní ibì kan pé wọ́n ní àwọn nílò àlàyé lórí pé kí ni Olókun, kí ni Iyemoja, kí sì ni Oluweri. Wọ́n ní àlàyé mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ti wá dé Brazil, àwọn ti wá dé Cuba, àwọn sì ti wá pé àwọn ò tí ì rí kókó àti ìdí láti fi múlẹ̀ láti ṣàlàyé ohun tí à ń sọ yìí. Ní àkọ́kọ́, ọ̀nà mẹ́ta ni tí ń jẹ́ òrìṣà omi ló pín sí. Ọ̀tọ̀ lómi, ọ̀tọ̀ lódò, ọ̀tọ̀ ní sẹ́lẹ̀rú, mẹ́tẹ̀ẹ̀ta ò jọra wọn. Olókun, ẹ jẹ́ kí n sáré mú wa lọ sí ìgbà ìdímìjì nígbà ìpilẹ̀ṣẹ̀. Ẹ rántí pé Bíbélì jẹ́ kó yé wa pé nígbà ìdímìjì ó ní omi ní ń bẹ ní gbogbo ilé ayé nígbà náà. Omi tí ń bẹ ní gbogbo ilé ayé òun, sómi òkun ni àbomi ọ̀sà. Eléyìí ó máa jẹ́ kó yé wa pé ìṣẹ̀ṣe níbi mo jù ọ́ lọ làgbàlagbà tí máa ṣẹ́gun ọmọdé. Omi ń bẹ nílé ayé lákòókò tá à ń sọ yìí. Àkókò sì ń bọ̀ náà torí pé a fẹ́ sọ̀rọ̀ lórí bí ilé ayé bó ṣe ṣẹ̀ gan àti gbogbo ìrìn àjò. A sì máa ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ má jẹ́ àkánjú. Olódùmarè kó má fi kú tọ́yáwọ́ pa ẹnì kọ̀ọ̀kan wa. Ṣé ẹ rí gbogbo àwọn irúnmọlẹ̀ nígbà tí wọ́n bọ̀ wá sí ilé ayé? Ìkọ̀ọ̀kan èjèèjì tí wọ́n ń rọ̀ tíṣẹ́ ń kàn wọ́n tí wọ́n ń bọ̀ yẹn. Olókun gẹ́gẹ́ bí irúnmọlẹ̀ òun náà rọ̀ látòdì ọ̀run ni. Ó wá jẹ́ irúnmọlẹ̀ tó jẹ́ pé ọmọ ìwà ènìyàn, ọmọ ìṣe ènìyàn. Ó wá sọ fún Ọ̀rúnmìlà nígbà tó délé ayé, ó lóun fẹ́ kọ́ Ọ̀rúnmìlà kọ́ bóun b'Olódùmarè sọ̀rọ̀ pé òun fẹ́ máa gbé bòmíì yàtọ̀ fún ilé ayé, òun ò nífẹ̀ẹ́ sí àti máa bá ọmọ ènìyàn gbé. Ọ̀rúnmìlà sì dáfá, ó lódù tó bí, ó nífá tó bí. Wọ́n sì sọ fún Olókun, wọ́n ní kó rúbọ. Wọ́n lẹ́bọ tó bá rú wọn lódidi ọjọ́ méje ní ó fi sùn. Wọ́n ní tó bá ti sun oorun yìí, wọ́n ní tó bá dọjọ́ keje. Ọ̀rúnmìlà ní bí ó ṣe jẹ́ pé òun ò mọ̀ o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí n tífá sọ, Olókun gbọ́ gbogbo ètùtù tí wọ́n ní kí Olókun ṣe, Olókun ṣe. Gbogbo ilé ayé nígbà náà, ẹ rántí pé a sọ pé omi pẹ̀kun ayé, àwa ti bira wa léèrè pé omi ọ̀sà níbo ló ń wà. Àwọn odò kéékèèké tí ń bẹ láyé nígbà náà níbo ni ẹ wà? Gbogbo wọn pátá náà ní bí wọ́n ṣe ṣẹ̀. Ẹbọ Olókun fín nígbà tó dọjọ́ keje. Olókun bára rẹ̀ lábẹ́ omi. Ṣé ẹ rí abí omi tá à ń sọ̀rọ̀ yìí? Ilé ayé ọ̀tọ̀ ni o. Ilé ayé ọ̀tọ̀ ni abẹ́ omi, pàápàá jùlọ abẹ́ òkun. Ọ̀rúnmìlà ti ẹ̀jẹ̀ kó yọ pé agbára èṣù ọ̀dàrà kò dé abẹ́ omi. Ló ṣe jẹ́ pé lábẹ́ omi, àwọn jẹ́ ẹ̀dá àti ilé ayé tó jẹ́ pé ẹni máa ń pẹ́ jù láyé. A máa rẹ́ni tó máa lo 500 years, more than that. Ọmọ bíi 10 wọ́n sì máa fojú kanra wọn, tí wọ́n máa gbé lábẹ́ omi. Ó ní bó ṣe bí nígbà tákòókò ní àjò bá ń tẹ̀síwájú. Olókun òun lolómi. Ọ̀sà ńlọ lórí odò. Nínú àwọn tá a tún ṣe lálàyé yìí tí ó tún tẹ̀síwájú nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa bí ilé ayé bó ṣe ṣẹ̀ gan. Kí ló dé tó jẹ́ pé nílẹ̀ Áfíríkà wa yìí nìkan lọ̀sà wà? Kò sí lórílẹ̀-èdè mi o. Ó ní n tó bí. Kí ló dé tá à ń pe òkè òkun gangan lókè òkun? Kí ló bí orúkọ òun? Ó ní n tó bí o. Lára àkókò dúdú lẹ̀kan fún ti jáde. Omi, odò, sẹ́lẹ̀rú, ẹni tọ̀sún. Ṣé wá rí Iyemoja àt'Oluweri tá a tún dákọ̀ yìí? Lódò láti lè bá wọn. Torí kò tí ì pé ó tún ku olú odò. Èyí tí a bá pè ní Iyemoja, ó túmọ̀ sí pé obìnrin nu, ó ti níye nínú.
kì í ṣe gbogbo odò ló ní Iyemọja, àwọn odò míì ń bẹ tó jẹ́ pé olú odò ni wọ́n, torí pé ìtọ́ bá jẹ́ olú odò ọkùnrin ní sábà máa ń jẹ́. Oluweri ọmọ wọn ni, a sì tún lè pe Iyemọja ní Oluweri. Bá a ṣe wá ń ṣe lálàyé yìí níbi Sẹ́lẹ̀rú lẹ́tì bọ́sùn odò láti bá olú odò àti Iyemọja àti Oluweri. Ilé Olókun ṣẹ̀rí ajé láti bólókun, bó tilẹ̀ jẹ́ pé láyé tá a wà lénìí gbogbo wọn pátá wọ́n ti ń bẹ nílé olórí ayé. Níbo ilé olórí ayé? Inú òkun ni. Ṣé wá rí gbogbo àwọn kinní tí à ń rí hun táwọn sọ pé a rí eléyìí, àwọn bá a ṣe rí ṣé Sólúwẹrí ni, ṣé Iyemọja ni, ṣé olú odò ni, ṣé kinní ni, ṣé kìnnìkínní, ṣé òkun ni? Ọ̀nà ìdáhùn bẹ̀ ibẹ̀ ò jìnnà. Wọ́n èé Solúwẹrí, wọ́n èé ṣe Iyemọja, wọ́n èé solú odò. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a máa ń sọ táwọn sọ pé àwọn òyìnbó nígbà tí wọ́n ṣe bíríìjì kínní kan wọ́n ti gbé òòṣà abẹ lọ, kì í ṣòòṣà abẹ ni wọ́n gbé. Wọ́n lè gbé olú odò bẹ̀, wọ́n lè gbé Olúwẹrí bẹ̀. Èwo lolúwẹrí àtolú odò bẹ̀ tí wọ́n lè gbé, torí pé ọ̀pọ̀lọpọ̀ ń bàbá wa níjọ́hun wọ́n ní agbára. Ẹlòmíì rí kúfín ó lóun kọjá ẹni tí kú lè pa. Kí ló dé tọ́mọ Olúkòyí èfi jòkété? Ṣebí ìran bàbá wọn tó dòkété ń jọ́ sí, ṣebí ń ló jẹ́ wọ́n sára fún un. Òkété tọ́mọ Olúkòyí kì í jẹ yìí torí ọmọ ọ̀fẹ́ jẹ bàbá ẹ̀. Kí ló dé tọ́mọ alápà tí wọ́n èfi jejò, tí wọ́n èfi jèrè? Torí pé ìran bàbá wọn ń ló di èrè lápà ń jọ́ sí. Wọn ò sì mètí bàbá wọn dì, wọn ò mètí bàbá, nígbà bàbá wọn bẹnu ẹran wọn mètó bímọ. Tí gbogbo wọn náà bá dàgbà nínú igbó, wọn lọ rè wọ́ sóbi odò kan ni. A rí alágbára tó bínú tó fọ́ lálẹ̀ tó sì domi. Níbi tó domi sí hun, níbẹ̀ ló náà mọ̀ fi ṣẹlẹ̀. Alágbára wa pọ̀ ní ayé fá tó ní kálukú di tó wù. Ẹni ó domi, ẹni ó dodò. Bó ṣe pọ̀nu. Kí ló bí wo lódù ọba? Kí ló bí ògbèrè? Kí ló bí ọmí? Kí ló bí aṣèjìrẹ́? Bẹ́ẹ̀ làwọn omi ṣe pọ̀ láyé táyé ń bọ̀. Gbogbo àwọn alágbára tí wọ́n yí padà tí wọ́n di nǹkan nú omi, ẹni tí ó di ọ̀nì, ẹni tí ó dèrè, ẹni tí ó dòjòlá, àti gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn alágbára dì í, wọ́n di ẹni tí ń gbénú omi, wọ́n di ẹni tí ń fi ìpọ̀rí omi ń ṣelé. Àwọn ìrìn àjò yẹn ni wọ́n máa ń jáde là máa ń rí o. Ní Ọ̀ṣun Òṣogbo tẹ́lẹ̀ rí, bí wọ́n bá tákòókò tí wọ́n bá sọdún Ọ̀ṣun, ìyẹn ó jáde. Ó dáyé sí o, táyé ti dáyé kámẹ́rà. Ìyá sì ń jáde, ọ̀pọ̀ èèyàn kọ́ ló lè rí ni. Arákùnrin kan, òṣìṣẹ́ ológun ló bá pè mí ní àti ìlú kan lọ́jọ́ kan, ló bá ní ẹ̀yin bàbá Fá, àní ní odò kan tó wà nílùú àwọn tó bá ti da aago kan ọ̀sán, àmọ́ rí kinní kan tí máa dó sórí omi, ọwọ́ á máa dúró, yóò jókòó sórí omi ńbẹ̀, òun á fẹ́ kọ̀máǹdì àwọn bọ́ìsì pé kí wọ́n lọ rí fáyà rẹ̀. Ṣé ká sí àbí ká mọ̀ ṣe? Mo ní kí ni tí omi yẹn ti fi ní yín lára? Mo ní ìfáyà rẹ̀ tẹ́ fẹ́ lọ fáyà rẹ̀ o, tẹ́ bá ti fáyà rẹ̀ kí lẹ fẹ́ fi ṣe? Bí ó ṣe máa ń jáde yẹn. Mo ní bí ọba nídìí obìnrin ò ní jẹ́ kúmólú, irú ìlú bẹ́ẹ̀, odò bẹ́ẹ̀ ó ní tóbi. Ẹ̀yẹ wo Ògùn state, odò Ògùn tó dodo Ògùn lónìí láti ìlú Èjìgbò nípínlẹ̀ Ọ̀ṣun ni ló ti kúrò. Bẹ́ẹ̀ bá déjìgbò ẹ lọ rí béèrè pé ẹ dákun ẹ gbọ́ o, wọ́n ní odò Ògùn state pé Èjìgbò nípínlẹ̀ Ọ̀ṣun lomi yìí ti kúrò. Bẹ́ẹ̀ bá wá tún déjìgbò lónìí, ọwọ́ á tún lójú pa
tá a tún ń pè bẹ̀ ní Ògùnmádó. Níbi tẹ́nìkan ti sá ní ilé ẹnìkan ibi sí ẹnìkan ọ̀fẹ́. Odò Ògùn ó kú Òléjìgbò nípínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́rẹ̀ di ọba nílùú Abẹ́òkúta lógùn state. Ẹ wo tó bí ó kúrò níbì kan ọlọ́dọba níbì kan, bẹ́ẹ̀ náà lómi náà kó ń lu bòmí tó wá dọba lọ́dọ̀ tìá náà. Àwọn alágbára ni wọ́n máa ń jáde, àwọn alágbára làwọn òyìnbó lè mú, kìí solúwẹ̀rí. Torí pé Olúwẹ̀rí tá à ń sọ yóò pé méjì, Ọ̀ṣun ò pé méjì, Olókun ò pé méjì. Ẹ kàn lè rí wọn láwòrán ọkùnrin, ẹ lè rí wọn láwòrán obìnrin. Ọ̀nà tí wọ́n bá mọ̀ pé táwọn bá gbà yọjú sí pé ńlá wọn lẹ́ẹ̀fì gbà wọ́n gbọ́ lèèyàn gbà fi rí wọn o. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹlòmíì lè máa sọ̀rọ̀ Olókun tí ó sọ pé obìnrin ni, ẹlòmíì lè máa sọ̀rọ̀ Olókun tí ó sọ pé ọkùnrin ni, ẹlòmíì lè máa sọ̀rọ̀ Ọlọ́ṣà tí ó sọ pé ọkùnrin ni, ẹlòmíì lè máa sọ̀rọ̀ Ọlọ́ṣà tí ó sọ pé obìnrin ni. Bí wọ́n ṣe kọ̀hàsó ní kálukú ó sọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo àwọn èyí tá à ń ríhun àwọn alágbára tó yí padà tí wọ́n kúrò láyé tí wọ́n bómi ṣe ni. Lọ́jọ́ tóyìnbó tí wọ́n ti ń lọ sí sánmọ̀ tí wọ́n sọ pé àwọn lọ ní òjùpá, bó tiẹ̀ jẹ́ pé rọ́nà ni wọ́n ń pa, wọ́n ń bòbò wa ni wọ́n rí bẹ̀ dé. Wọ́n ti físìtì Olókun rí, wọ́n kọ́lé sábẹ́ omi, òtẹ́ ń bẹ lábẹ́ omi, kò sí tí wọ́n ṣe lábẹ́ omi. Ṣùgbọ́n lábẹ́ òkun nísàlẹ̀ omi ó níbi tí wọ́n gbọ́dọ̀ dé, bí wọ́n bá kọjá bẹ̀ wọ́n tán sọ́nà nù. Ṣé wá rí àwọn tó bá wá jẹ́ ọmọ lábẹ́ omi, oníkálukú wọn náà ló ní ẹnu ààlà. Eléyìí tó bá kọjá ààlà, tó bá kọjá boundary ni wọ́n máa ń ṣàrífín sí, ni wọ́n máa ń rí mú. Wọ́n lè mú ọ láti inú omi o, a sọ pé wọ́n lè rí wọn mú. Ó níbi tí wọ́n dé tí wọ́n fi lè mú wọn, ṣùgbọ́n pé wọ́n wá bí omi lọ láti lọ rè mú wọn. Ṣé mọ̀ pé òyìnbó onígbìyànjú ni wọ́n? Àwa nìkan là á fogbó dọ́lọ́hun, Ọlọ́run ni ó ṣe yìí, Ọlọ́run ni ó ṣe yìí. Níjọ́ táyì tí ń sọ pé Ọlọ́run ó ṣe yìí kò ṣe fún wa, tọrọ mọ̀ pé iṣẹ́ wa ni, ojúṣe wa ni, àwa là ń fi sílẹ̀ láì ṣe. Mẹ́ta làlàyé omi ló pín sí: omi, odò àti sẹ́lẹ̀rú. Sẹ́lẹ̀rú ni tọ̀ṣun ìyá mi Àwúráolú, olórí ayùn arẹwà obìnrin awẹ́dẹ kó tó wẹ̀ mọ́. Olókun ẹni ti sẹ̀rí ajé, odò ẹni ti Olúwẹ̀rí tàbí Olúodò tàbí yèyé lódò. Àwa lè fi oríkì yìí láti wọnú jáde láti fi kí ara gbogbo wọn, kí ìrìn àjò kó lè bá ṣe rí bá ṣe ń fẹ́. Torí pé tí wọ́n bá pèèyàn lọ́mọ omi, ìjọ́mọ omi níbẹ̀ lẹ́ẹ̀tì rí pé lágbájá omi tó lòun jẹ́, omi tó lágbájá jẹ́ omi tolókun ni, omi tí lágbájá jẹ́ omi odò ni, omi tí lágbájá jẹ́ omi tọlọ́ṣà ni, omi tí lágbájá jẹ́ omi Ọ̀ṣun ni. Ṣùgbọ́n àṣẹ omi, agbára omi iná tún jẹ́ kó yé wa pé omi ni omi ń jẹ́. K'Olódùmarè kó bùkún gbígbọ́ àti sísọ ọ̀rọ̀ náà. Àtúwà bá fẹ́ni kọ̀ọ̀kan. Orúkọ mi tí ò yí padà, Evangelist Adéifá Ìwàlẹ̀sìn. Ire o.